wà ń bẹ̀ wọ́n á fún wọn ní information because a ti gbà yí pé PCRC àwọn náà ní resource jù ibi tí information bá ti wà fún àwọn ìjọba wa fún àwọn agbófinró tó but lapses wà lórí yẹn ajẹ́ká tún yẹn ṣe. 2 a gbọ́dọ̀ expand this very meeting for our stakeholders ní 1 hoteliers 2 CDAs àwọn CDAs yìí àwọn criminals tá à ń sọ ìwọ̀n ọ̀dà màálù tó bá jẹ́ òtọ́ ọ̀rọ̀ nìkan kábàárà ọ̀sùn tán wọn kì í dá màálù káàkiri ìgboro náà ti ń gbé ìgboro náà ti máa plan nǹkan tó fẹ́ ṣe náà ti máa lọ sínú igbó the only thing tó mú wọn lọ sínú igbó ni pé tó bá ti kidnap èèyàn wọ́n ti mọ terrain wọ́n á gbé lọ sínú igbó wọ́n lọ hide ẹ̀ síbẹ̀ tó bá dẹ̀ ti gbowó tó ti fẹ́ nìyẹn tàbí tó ti pa ẹnìyẹn owó tó bá ti gbà yẹn inú ìgboro náà padà sí hòtẹ́ẹ̀lì ló máa wà ibẹ̀ náà ti máa mú bíẹ̀ ibẹ̀ náà ti máa mú obìnrin tó ti máa bá sùn tó ti máa ṣe gbogbo ẹ̀ tó bá jẹ́ fact la fẹ́ bára wa sọ ká bára wa sọ fact Fúlàní tó ń dẹran káàkiri criminals wà nù wọn gbogbo criminals tó bá wà nù wọn wọn kì í dúró ti ẹran wọn wọn á fẹ́ràn lẹ̀ mi lè sọ pé mi ò lè exonerate wọn wọn á fẹ́ràn lẹ̀ wọn á lọ sí ìgboro wọn á lọ jayé tó bá dẹ̀ ti jayé tán tó bá ti gbowó wọn á lọ sí ọjà wọn á lọ ra màálù wọn á kó wá sínú màálù wọn sínú agbo wọ́n dẹ̀ máa sin màálù wọn lè ẹ́fà mọ̀ wípé wọ́n ń ṣe crime ní tó bá mú crime wá sí ẹgbẹ́ Fúlàní nínú igbó àjẹ́ wípé wọ́n ti kidnap èèyàn wọ́n ti hide síbẹ̀ ẹ jẹ́ ká mú àwọn stakeholders mọ́ra ká sanitize wọn when you are in your hotel tó bá ti réyàn tó náwó anyhow you must make an investigation ẹnì kan ló sọ pé in foreign countries àwọn arúgbó wọ́n ní information tó máa gba àwọn ọlọ́pàá tó máa ti bá we should do the same here tá a bá réyàn kan tó náwó anyhow we need to investigate him báwo ló ṣe rówó ẹ ẹni tó bá ti lówó dáadáa kò lè máa ná ẹni yàmùyàmù bọ̀ nípa pé ká lè gèrè ká lè ta ọtí ká lè ṣe nǹkan àrífẹ́ sọ̀rọ̀ kẹ́ni yẹn lè máa wà bẹ́ẹ̀ landlord tó bá ti di pé tenant ẹ̀ lójoojúmọ́ tó bá ti jáde tó bá ti mú owó wá bàbá mo ti rẹ́ran ẹgbà ẹ fi ṣe bẹ̀ kò ní fẹ́ béèrè rí pé báwo ni Fúlàní ìṣe wá láti Maiduguri láti fi kan tí Sẹ́ríkì ò ní mọ̀ tí wàhálà bá wá dé tó bá wá mu ló ṣe máa pe Sẹ́ríkì pé kí Sẹ́ríkì lọ sí polisi ìjọba lọ bẹ́ẹ̀lẹ̀ àwọn Sẹ́ríkì wà àwọn Sẹ́ríkì kọ̀ọ̀kan náà wà because fact finding ni they are aid and abetting lórí àwọn criminals but ẹ jẹ́ ká expand this very meeting pẹ̀lú àwọn critical stakeholders tó kù láti lè ní àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin wa CDAs hoteliers gbogbo social areas tá a bá ti mọ̀ wípé ìkọ̀kọ̀ wà this same ọba dẹ́wọ̀ kò ṣe níbẹ̀ ní criminal kan lọ kọ́lé sí tó wà bẹ́ẹ̀ for the past 15 years tó ti ń lọ tó ti ń bọ̀ tó dẹ̀ ti ṣe nǹkan àgbàtọwọ́ tẹ̀ then àwọn ọlọ́pàá wa náà tàbí àwọn judges wa ẹ̀dẹ́ka sọ fact colleague mi sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n á mú criminal wọ́n á mú lọ sọ́dọ̀ ọlọ́pàá gbìyànjú á gbé lọ court tó bá ti dé court bàbá olóko wà bẹ̀ àti Sẹ́ríkì kan tàbí ẹnì kankan á lọ á dúró ṣé wọ́n mú ni ṣé wọ́n bá ń bẹ̀ ni ṣé wọ́n bówó lọ́wọ́ ẹ̀ ni tó bá ti lówó lọ́wọ́ wọ́n á withdraw owó nínú account ẹ̀ wọ́n á ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe wọ́n á fi sílẹ̀ á tún padà the next thing ni pé ẹni tó wà náà àwọn tó wọ́n mú target ni wọ́n pa Alhaji Oro was one of our member ní ẹ ti Alhaji Oro member candidate ó fẹ́ contest ní January 2020 wọ́n kidnap ẹ̀ wọ́n dẹ̀ gbé lọ sínú igbó Ìbùwà wọ́n gbé lọ sínú igbó Ìbùwà wọ́n ní ṣọlọ́ òun ẹ̀sìn wọ́n bá wa àníkò wá béèrè wa olóòní béèrè wa pé criminal ni wá wọ́n ti mú wa wọ́n ti gbé wa lọ àti lọ lo 4 years àti padà wà lẹ́nìí ìwọ́n náà ti wọ́wọ́ wa báyìí ó fẹ́ contest àwọn kan náà tún wà náà àwọn tó pè wọ́n wípé máa yẹ má jẹ́ kó jáde tó bá jáde òun ló máa win election ní ẹtí àwọn wọ́n dẹ̀ yìnbọn fọ́ orí ẹ̀ lẹ́yìn ìgbà náà 4 million òun àti treasurer ti ní ẹtí àlà Fúlàní ìyẹn wà níwò yẹn òun náà jẹmú papọ̀ ìyẹn ti rí lókè padà sí Sókótó ní sí ojú kú ẹrù ẹ̀ kúrò nígbà so these are àwọn nǹkan yìí tá a bá jókòó mú òbí tá a bá ti jọ ṣe very good relationship tá a ti jọ ní ìràpọ̀ àásọ ìdí mo sọ pé mo sọ lánàá tá a bá gbé àwọn ọmọ tí mo sọ yìí wọ́n á sọ pé yes I call them because I love this country and I love Southwest I love being in Abeokuta I was one of the whatever the government saw possibility mo sọ I told the Jigawa state governor and the Kebbi state governor I am not going anywhere. If you come, help us talk to your colleagues that they should call us so that they will hear our own voice. Yes, kini kan sai ba bi rejo tori Ọlọ́run. Fúlàní mo fẹ́ ká mọ̀ kini kan. Few nínú wa locally. Lórí ọ̀rọ̀ information tá sọ yìí ká máa lọ sórí radio ká máa sọ̀rọ̀. Mo àwọn èèyàn wa wọn ní access ìbẹ̀rù wà. Ẹlòmíì tó bá dé lè sọ̀rọ̀ tó bá lè lọ sórí radio we are very few.
kì í lè ṣe gbogbo event la máa ń sáré bẹ́ẹ̀ wípé ká lọ sọ lórí rédíò ìtẹ́ sọ pé wọ́n mú àwọn èèyàn kan ní Ọ̀ṣun state wọ́n mú ìbúra méjì wọ́n mú Yorùbá mọ́ wọn àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ pẹ̀lú pé ká lọ sọ lórí rédíò mo ní no for the peace of the country please ẹ jẹ́ kí àwọn agbófinró kọ́ ṣe iṣẹ́ wọn ntẹ́wà mọ̀ ní wípé kárí lè pẹ̀lú àwọn community leaders wa ká máa sọ fún pé we are peace loving people registration is good ìyẹn tí a là wọ́n gbìyànjú lórí títí wọn láti ṣe registration wọ́n ṣe so I think kí n má fọ̀rọ̀ àtòrí àwọn èèyàn kan fẹ́ sọ̀rọ̀ thank you very much àwọn ọmọdé mo ní ní stock yìí láti fún wa láti ìlú wa kékeré àti àwọn my number is 080 37 11 92 34 37 080 37 11 92 34 Name Mohammed Kabir Venezuela Chabate Chalani Southwest àbí Sẹ́ríkí Fúlàní ní Abẹ́òkúta. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ adúpẹ́ baálẹ̀ ókè tí àwọn ọmọ sọ. BCRC service donation speech. Aku ìjókòó èlò ní àkọ́kọ́ náà èmi ní ṣífà di Ọdẹ́yìnká baálẹ̀ ìlú níwàwá láti Ọbáfẹ́mi Owódé tí mo jẹ́ PRO Ọbáfẹ́mi Owódé traditional council baálẹ̀ ní abẹ́ alága mi Jamiu Ṣọlọ́lá baálẹ̀ àṣìṣe a kí ẹ̀yin bàbá tẹ organize kìíní àwọn bàbá ní díẹ̀ kò tó nínú iṣẹ́ oníyànjú àfi kó ṣe dáadáa gbogbo àwítúnwí tó wà ní ọ̀rọ̀ yìí gbogbo aláti rí pé tí àpẹẹrẹ bá ti jáde kò lè kó nǹkan kan mọ́ tí àpẹẹrẹ bá ti jáde kò lè kó nǹkan kan mọ́ wọ́n dẹ̀ ní ajáde àpẹẹrẹ oníṣẹ́ ṣe lẹ́bù ṣẹ́ni pé kò ṣe sọnù ẹ̀yin bàbá tó tó ṣe bí òwe o ó ní pé oníwà ti sọ ẹlẹ́yìn ti sọ ìtọ́jú ń bẹ̀ àti bàbá tó ti nígbà tí bàbá kan lo tó ń wà ní agbo Yorùbá tó ń kọ̀wé tó mọ biography Yorùbá kò sí tó bàjẹ́ ń bẹ̀ bàbá yìí mo ó dáa pé mo ti rí bàbá yìí nínú tẹ́lẹ̀ dáadé tó sọ̀rọ̀ ní Ondo State kìíní wọn Sẹ́ríkí Fúlàní yẹn wọ́n ṣe bold láti sọ̀rọ̀ náà nìyẹn gbogbo ọmọ ní jagun lójú yẹn kí ẹ jówe ẹ̀yin bàbá gẹ́gẹ́ bí nǹkan tí Alhaji wa sọ mo rò pé incident kan tó ṣẹlẹ̀ nígbà kan sọ̀rọ̀ ọlọ́dẹ yẹn kò ṣẹ̀yìn bàbá Gonzalo náà ẹkùn Ọbáfẹ́mi Owódé ló ti ṣẹlẹ̀ lọ́nà ṣìún so ẹnìkan kì í jáwàdé ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́ ẹjọ́ kí àwọn ìjọba wa bá a ṣe kinní yìí ní ti lógún ológìrì kájọ gbárùkù tì í bàbá Sẹ́ríkí Fúlàní ó sọ tiẹ̀ Sẹ́ríkí Haúsá sọ tiẹ̀ kò sẹ́ni kankan tó lè rojọ́ mọ́ rẹ̀ o ṣó ti yẹ yín bàbá kò sẹ́ni tó lè rojọ́ mọ́ rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní má foko mi dọ́nà ìjọ kan là á kọ̀ ṣé bàbá Sẹ́ríkí la fẹ́ kọ̀ fún tá a bá níta náà fẹ́ràn jẹ́kó Yorùbá kọ́ ló fẹ́ràn jẹ́kó Yorùbá lẹ́ràn lọ́dọ̀ Fúlàní tí Yorùbá yẹn bá wá lẹ́ràn lọ́dọ̀ Fúlàní ṣé bí Fúlàní mọ Yorùbá yẹn tó kẹràn fún un tó gbà sí gẹ́gẹ́ bí Alhaji wa ṣe sọ wọ́n sọ tí wọ́n neutralize ẹ̀ nísìnyí gbogbo ìkíní ìbò ṣe ẹwò tí wọ́n bá da ẹran láti agbègbè yẹn ní gbárimọ́lẹ̀ láti ọ̀nà dé ọ̀lù náà ti máa da ẹran cross sílé wòrò wọ́n máa da ẹran yẹn wọ́n máa dà wá jáde sí dé waterman which is tọ́ bá dédé waterman yẹn nǹkan kan ṣẹlẹ̀ tí mo come across ẹnìkan ọlọ́bẹ̀ ní máa ń gbà lọ jáde sílé wòrò tí bá gbàdé pẹ̀lú gbọ́nà yẹn òṣìlá mo wá pàdé mo ní ìwọ wá yìí nísìn bí ìwọ ṣe ń ṣe yìí nísìn ṣé wọ́n ṣe ẹni tó kó ẹran fún ẹ
ẹran yẹn tó bí 100 o ẹni tó kó ẹran fún ẹ ṣó sọ fún ẹ wípé kó ya ibẹ̀ yẹn akóyanganyangàn báyàn nìyẹn sáà ní abẹ́ màálù yẹn gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ yìí ẹrù tó wà lábẹ́